ọdọọdún là rórógbó ọdọọdún là ràwùsá ọdún kan ò ní lọ ká àmárọmọ òbí lórí àtẹ. Olúwa adémiládé mojoyin Michael yóò ọmọ làwálì ìṣògbóhùn ẹnu mi. Ó bẹ nílé ní àbòròdé bílé ló bá wà kówó dé yàrá ló bá wà kówó dẹ̀dẹ̀ ẹ̀yìnkùlé ló bá wà kówó gángan lé. Ogún ọjọ́ bíi tóní òkùnkùn ní mọ̀nira. Olúwa adémiládé o ọmọ ìsàgá olómù ọmọ gbogbo ẹbọra ọmọ ìmàlẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbàgbà ọmọ ìmàlẹ̀ afẹ́lẹ̀jà ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ asani koríki ẹsẹ̀ ó ṣàánú àná rẹ̀ ó sọ gbé àná rẹ̀ di kúnké ọmọ ìsọtẹ̀ mẹ́gbọ́n o ọmọ ìsọtẹ̀ mẹ́jẹ̀ mi ni o tẹ̀mí ọmọ àbòkú olókùn bìrìbìrì òkúrè lásọ ìsọtì àbò òkúrè lásọ ìsọtì àbò ọmọ sẹwé lérí ọmọ sàlẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni rọbì rí ọmọ agbúrò ilẹ̀kùn mátakìjì ọmọ mẹmú mẹtì òwe ọmọ lọ́nà ọ̀la onílé owó tó tilẹ̀kùn mẹ́gbẹ̀rún ọ̀kẹ́ tóbi ńláńlá owó pamọ́ sìkì owó sìkì ọmọ sìkìsìkì mẹ́mí owó dé. Mọ́jọ́jọ́ tá a bá lẹ́yìn tó ní kó mẹ́sẹ̀ tiẹ̀ máa wí fún wọn wípé a ò lè fowó aláǹtakùn mẹ́rin so láéláé ẹgbẹgbẹ̀rún ọdún wọn ò lè sọ lọ nídìí torí o ti dánmọ́ wú àgbẹ̀tì fọmọ òjọ́. Happy birthday to you, Mojoyin. Today begins the first day of another age. Taste life like it is new. Let the sun remind you of how beautiful life is. Happy birthday.